say 20 minutes more than that moment. That's a little bit of that. Maybe you say what is on your account. But we're not going to allow my son to be my son. Yeah, I mean, I'm doing what I'm doing.
dona la arata itara ko ni basgeje baba wa agbalagba ti won ba wa ti keta won wa pin si apo ati abu e ti o ma jabo keta olohun gbuwa e ti o ma jabo re ala asabu keta àwọn ọmọ gbọ́kẹ́ ẹ̀rọ tó yàtọ̀ ń bẹ láàrin ìgbóná àtòun ẹni ọdá náà sun ọkọ rẹ̀ kìí ṣòwú ìgbóná rẹ̀ ẹni ọkọ rẹ̀ sùn tó mú sàkínù tó fi gbé àsádà rí àbáyé ọbẹ̀ àsádà rí rí ìgbóná rẹ̀ kìí ṣòwú ẹni ọmọ mú ayé ọta ògùn ẹkú lè àtòkùn ayé púpọ̀ ọwọ́ adì fọ́fọ́ ìgbónára ni kìí ṣòwú àbẹ́ni ọwọ́ ẹni ìtọ́pọ̀ rẹ̀ ń rìn ọwọ́ ńlọ́gbò ó fi inú ẹ̀fọ́ fọ́kọ́ ọkọ̀ òsì mọ̀ pé ẹ̀fọ́ àdájẹ́ ló ń jẹ ó kò pẹ́ fọ́ gbogbo lẹ́nu òun kọ́ ọ̀nà ìgbónára ni ọmọ ọmọ ìtara ọ̀tọ̀ ìtara ọ̀tọ̀ ìgbónára ọ̀tọ̀ ẹ̀tọ̀ ní mọ́ta ìwà rẹ̀ ń bẹ lára ẹni tí ọba gbọ́ yé ni ṣé wọ́n mọ̀ bò ní ṣé wọ́n pa ayé fọ́kọ́ ni ṣẹ́sẹ̀ káàdì ọkọ̀ ìgbẹ́lẹ̀ ẹ̀yìn àmì bẹ́nu pọ̀ sí ẹ kòtù àyàkùnmọ́ àtẹ̀wọ́mọ́tẹ̀wọ́mọ́ àlèwọ́ bí mo tẹ́ sí ìrìn sọ wọn ni wọ́n mẹ́ bá ṣe ní ìtìkẹ́ ìdílẹ̀ ẹgbẹ́rẹ́ rà ní ibi ṣíṣú ìyọ̀dé mi ní òkùnrin rẹ̀ ẹ̀ẹ́tẹ̀lẹ́ mi ọjà ayé ti dára sí méjì ẹjẹ́ agbọ́ ti ẹ̀ ná ẹ̀yìn lẹ́gbà bẹ́ẹ̀ lọ ìlara nù ìtara nù èrè lè ṣe tara ìyà ọ tara pé nítọ́kùnrin yìí ń sọ ó rí bẹ́ẹ̀ lọ́wọ́ tó ọwọ́ àtara ọwọ́ afẹ́fẹ́ fi gba ìfòkò méjì ọ̀tọ̀ wá rí ìlara tí ò ní kẹlọ́ máa sọ ni èmi náà máa sọ tèmi bì ọ̀tọ̀ wá rí ìkẹ́rẹ́. Ẹ̀ẹ̀tẹ̀lé ni ọjà ìjọ ààrẹ. Ọkọ̀ mi rẹ̀. Ẹni ọ̀rẹ́. A ní ìtàn ṣàlàyé ni pé àwọn àgbàlagbà wà padà tí kò ta sí apọ̀ àti abẹ́mi. Ìwúrọ̀ ni abo rẹ̀ ìjọ́yún. Tó bá ti ọjọ́ negative ìjọwú ni mú pé níjọwú mọ́ ó lè jẹ́ lára ó lè jẹ́ tara ó lè jẹ́ kara ó sì lè jẹ́ ike èèyàn rí ṣe tí ń rìn náà bí kò lè rí kíkọ́ ọ̀rẹ́. Kí wọ́n á rí orí jíjẹ ni? Ìyá wa ń ṣe kọ̀ǹpútà ń sásà. Mú kíkọ́ ìjọ náà ló bá bí ìròtò tó. Yà ní àyà ní gbòó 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 ní wọ́n bọ̀ fà gbáǹkà sí bí ìtọ́ni tí ó rò ní wọ́n bá sì rú olè lẹ́ẹ̀ sí ojú wíwù rìn ó sì rà. Àmọ́ tí ó máa wá padà jẹ́ pé ìlara rẹ̀ ló ń ṣe tí èso ń bá tójú ń gbóná ọwọ́ asán gbogbo ọ̀rẹ́ ó fi ní ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù rẹ̀. Mo náà wá rí nǹkan mí tó ṣe mọ́ pípa ẹgbẹ́ wa.
into the one and take full duty. So then, how much you develop later in one? In that case, how much you think you might than come in? And if you have bread at all, okay, push me so bad. Wọ́n ṣùgbọ́n sí anoda street abájọ́mí wọn náà lọ́sà wọn náà rí sí i wọ́n wọ́n jẹ́ ráńbẹ́ tẹ́lẹ̀ ẹ ti ní development gbọ̀gbẹ́. Ìgbọ́n táwọn àgbàlagbà ó sọ pé bí obìnrin ọ̀gbá jẹ́ mú ọkùnrin fún mi. Mo bá yìí sí ìsìn ọ̀rọ̀ ọ̀ṣọ́ nípa ọ̀rọ̀ wọn àti tẹ́ bá sì tú. Ẹni ọba jẹ́ orí tó dáa. Lẹ́yìn òkùnkùn àdísí ilé ẹ̀dẹ̀, àgbẹ̀mọ́ wọ, lọ́pọ̀ wọn fẹ́ràn lọ́rọ̀ àdún, òkùnkùn lọ sí ó tó bẹ̀, ó tún ṣe dá. Níbi ọbẹ̀ wá kàn wọn náà, ọwọ́ tẹ̀lé stẹ́ẹ̀pù tí ìyáálé àbíyàwó rẹ̀ yẹn ṣe. Ọ̀pọ̀ tiẹ̀ náà fi aṣọ wípé yẹ́s, ó ti mú ọbẹ̀ ṣe báyìí. Ẹ lè chéjì ẹ̀. Bẹ́ẹ̀ ti sọ̀sẹ̀ pẹ́tẹ́lẹ̀ àti ọ̀gbọ̀nsẹ̀ méjì mú torí ọbẹ̀. Ọmọ àti ní ti ń pè ní ògbóhùn jíjẹ báyìí. Ilé ọ̀tún wọn á pín sí mẹ́ta. Àkọ́kọ́ ni ti ń ṣe kí wọn náà lọ ṣe. Ẹlẹ́ẹ̀kejì orí ṣe àmọ́ ń ṣàdúrà fún. Fún àpéjú ìyàbá àwọn ará jíìpù ní ìsìn Highlander. Kò sì sẹ́ni tó dá òun. Ẹ tẹ̀lé mi. Kò sẹ́ni tí ń tọ́jà òṣèkíni tí ó mú. Ó sì tí ì lágbára àti rà á. Òun ará làájì nu mọ́tò. Kò kí ọ náà kí ọkọ náà pápójẹ gbàjẹ. Pápójẹ gbàjẹ. Fọ́lá yẹn náà ni wọ́n jẹ́ yẹn. Ọlọ́run, fọ́lá bí o ṣe sọ́tù sọ́tù mi. Ewì náà rẹ̀, èsì kó o gbé nǹkan rẹ̀ kalẹ̀. Àlẹ́ni tó ṣe ń tẹ́ ìṣẹ̀ ó dùn mọ́ wọn ṣàbọ̀. Àmọ́ oníkèé ta. Kèé ro, kèé ṣe, kèé jẹ́ ọjọ́ mi, kèé jẹ́ ọdọ́ fún mi, kèé jẹ́ èèyàn ọlọ́wọ́ mi, kèé jẹ́ èèyàn dàgbà sókè, kèé jẹ́ èèyàn ojú èèyàn ọmọ, kèé jẹ́ èèyàn ojú èèyàn ọkọ, kèé jẹ́ èèyàn ojú èèyàn aya, kèé jẹ́ èèyàn ojú èèyàn ayé téèyàn má. Ń jẹ́ gbẹ̀ngàn ta ni, gbogbo ẹni ọba ti tẹsẹ̀ bọ́, wọ́n ṣọ́ ti gbogbo ayé àtàlùkẹ́ àmọ̀ kìí ta ni ṣàìtọ́ọ̀nù ṣe lára ádẹ̀. Ìgbà ìgbòrí ibú tọ́jú. Ìgbà tí ń jogún àwọn àlìjẹ̀nà wà gbéga. Níjọ wá bẹ̀rẹ̀ aṣáájú lórí ibi jùpẹ̀yẹ lórí ìgbẹ̀yìn ọ̀rẹ́. Kìí ta. Orí tó mọ̀ ń ṣe tẹ́lẹ̀ tẹ̀. Tí gbogbo ayé sì ṣe pa àrí ọlọ́ǹkẹ́ ẹ̀. Ìwọ́n wá débi òní òní ìkẹ̀kẹ̀. Ó sì fi ń ta nì. Ewu arì, kí arì, tóun nǹkan arì. Ìwọ́n náà wo bó sí ní ìwọ̀ ẹ̀gbẹ̀ tó. Ìwọ̀n ìdìbò wọ̀ fún mi. Tọ́wọ́ kí àtara, ọgbà ọkàn ẹjẹ́ lára ń tọ́nà ń ṣe fẹ́lò mí. Ọkàn ti ẹ náà ní sí mi. Lórí ìpín mi. Wọ́n mọ sọ ìjìnà lọ́la sí ọ̀rọ̀ kẹta náà sọ̀rọ̀ bí ọlásìkò yóò gbà wá gbogbo tá a ní òjì ní 20 minutes lọ mú. Àmọ́ ní tí mo fẹ́ kọ́ ọ̀nà ni pé ní tí wọ́n ń pè ní kèèta ẹ̀wù kábílà àti ábílà. Kílẹ̀ ló ṣe. Gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ ìbànújẹ́ àtàbámà. Ṣèǹtọ́nù tó ń. Bàbá náà Ádàm kí ló ń bẹ̀rẹ̀ àmọ́ ní kí n ta máa ba nǹkan jẹ́ ni
Oni ki ta ma fe le yan ku omi ola ni. Oni ki ta no. Ta di e mu orin. Ja mi lo abi ta. Gbogbo o ni fe me. Ja mi la do buka. Eni o ba ma lo ta re ba se o. Ibi ji o bo so pe eni o fe gbe ku to fo ta. Ba ma gbe ji o. Tore ni o pe lo ta lori re dole mama. Ẹni tí ń ta ọ́lẹ̀ ní wọ́n lè bọ́ ọgbìn ìtura sí bí ó ti ń ta ọ́lẹ̀ làkẹ́. Ìyàwó ọ̀rẹ́ mọ̀mọ́ lọ́ta lónìí tó kú ní bí ọ̀rẹ́ rẹ lọ́la. Ọkọ ọ̀rẹ́ mọ̀ ń wò lọ́ta lónìí ó ní dọ̀rẹ́ rẹ lọ́la. Ọ̀tá ni yí padà tí ó di ọ̀rẹ́ tọ́lọ́wọ́ bá bá gbé tí ó di ọ̀rẹ́ tó gbé sọ́gbà ọ̀rẹ́. Ó rí ọ rí ọ. Ọ tẹ́ẹ̀tẹ́ẹ̀tẹ́, ọ fà á fà á fà, ọ bọ̀ ọ jẹ́ bọ̀ ọ jẹ́, ó sì ń dáa ni ọ̀tọ́ padà gbà fọ́nà, ó ní kí o ta òun gbà. Ó ṣe tọ́kọ̀ wọ́n kú, kọ́mọ wọ́n kú, kíṣẹ́ ìwọ̀n bàjẹ́, láti lè àchíìfù nǹkan yẹn, àfi tọ́lọ bá ṣọ́ ọ̀yàn náà ìwé kù. Já mi àdúrú kà. Jọ ọmọ bọ́tà rẹ ṣe o. Màṣítà tá a ti wọ́n ọ̀tẹ́ẹ̀lì sunkún ẹbí wá sọ́dọ̀ rẹ tó ọba lágbára kò fún fún ọ jẹ́ kútọ rẹ̀ òní lọ́jọ́ ta rẹ̀ ìtí ọ̀padà jù fún ọlọ́la sọ ọ̀nà kò ká lè ràn yàn lọ. Àìmọye àwọn tó gbọ́ta sáàyàn bíi mọ́kà tí ẹlẹ́kùnrin tí ó gbẹgbà tí ń bẹ lára àwọn tọ́lọ́ bí níkàlẹ́ bí òkú òfin wa ọ padà wá gba islam ọ wá dà sínú islam ọ wá kú torí islam. Já mi àdúrà. Bọ́tà rẹ ṣe o. Bọ́tà báyìí ni àwọn òun. Mọ ọgbẹ́ ṣe máa ń gbára mọ. Lágbájọ ọ̀tá mi ní àdújọ ṣe láílẹ̀ ọ̀tá àwọn ọdún ẹ̀. Bí orí tó ń yẹ tí wọ́n wò fi ìsìlà orí bá ṣe dí. Bàbá yìí, fàyí ni àwọn òun. Fàyí ni àwọn òun bí fún kí. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ìsìlà orí bá ṣe dí. Ọ̀rọ̀ àwọn bá mu. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀tá mi ni lágbájá ìgbẹ́ ló ń fún un ọ wà ṣe fún un ó ṣe pẹ̀lẹ́ fún un kìí kí ni padà bọ́ ọmọ oúnjẹ wa nígbà mí omi ní wọ́n mọ̀ pé òun tó kí fúrúùtì yìí nù àbí òye yìí nì sùn ọ̀rẹ́ ni ọbẹ̀ yáwó lọ rẹ̀ tó tàtú ṣègbúwo fún ọ àníyàn rẹ̀ tẹ́ ẹ ṣègbúwo ni pé bọ́ bá gbà mo ní òtì rí sẹ́ àmọ́ ń gbọ́ ọlọ́run ọba ti òfin ọ́lẹ̀ oríṣi ó tún bọ̀ ọ̀tá ní ìkẹ́ nígbà bá wọnú ilé bí ọmọ gbé rẹ̀ ṣe pé bàálà wa mọ̀ ẹni ẹbí máa ń sọ pé àfàìmọ́ni ṣe ni a ṣe ni tán bá ní bá òkú ẹ̀ẹ́dá owó òbí ìlú bí yẹ ti mọ òfin ṣe láàyè fà á sí bí. Sùúrù lèyẹ bí tó ṣe. Wọ́n á sí ààrẹ wa kọ́ orí kan orí tó bá ti já bọ́ nínú ẹ̀ lókù. Kì í sọ̀rọ̀ pẹ̀lú náà bá lọ́sọ. Gbogbo tó bá ti bàjẹ́ inú ọ̀rọ̀ ẹ̀dá bí ọ̀rọ̀ ìfẹ́. Sùúrù ló gbà pẹ̀lú pẹ̀lú ẹ̀kẹ́ ti bàjẹ́ o tún wọ́n ń ṣàgídí. Èèyàn gbọ́ ọ́ sọ̀tá o tún bá a ṣàgídí ó ṣe sùúrù. Ibi ọba ti ṣe sùúrù ọtẹ ẹyọ kó ṣe pẹlẹ fún ẹyọ kẹtì ọmọ. pátárì àbúdàkà. ṣàkàtà àti ìfàyín ọwọ́. ẹgbẹ́ ṣe àbúdàkà. dẹkùn ṣọ́ra fún ẹni tí ń ṣe kéé ta rẹ o. láìsàn pátá àgbáyìn ọwọ́. jẹ́mi ẹ̀ bá ṣe. àdúràkà máa ta tààtà. wọ́n bá ṣe lágbára mọ̀ ní bọ́tà rẹ̀ ṣe ni. kiri fún kí. àmọ́ ní kìí ta. pàtẹ. Sọ́ra àbúdàkà fún ẹni ọba ti mọ̀ ló ní kìí ta. Máìsítà tó ọ̀ tàgbà yìí ìyàwó. Gbogbo tó bá gbà ní omi sọ́ra fún kẹta o. Ìrìnà mọ́ta nílùú palẹ̀ sára àkàdéwà fídí. Ọ̀gbọ́ ẹni ọba ti jọ́ta pé sí àwọn iná mọ́ta. Tí wọ́n bá sùn, o ṣe ní wò. Tọ́lá ń sá àkàdéwà fídí. ìwà ló ti sọ ni pé ọ̀tá ó sì wọnú oṣù. inú mi jẹ́ kí n pàkíyèsí wa. ọlọ́ba